mo dé bí mo ṣe ń dé o, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bí ìdí alẹ́ aláàfin èdè, mo dé kùtùkùtù méjì ìdájí, èmi ò dé pápápá méjì ìyálẹ̀ta nítorí etí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ ń dín ní lọ́wọ́ iṣẹ́ ni. Alágbẹ̀dẹ mi kì í yọ́lé arọ́ wá, tí mo bá ti dé sílé orin tẹrú tọmọ ní máa ń gbọ́ mi. Lójoojúmọ́ lórí máa ń gbé mi nínú, kọmíkọmí lórí mi ń ṣe nípò akọrin ọba. Àyànmọ́ lórí rì tí mo gbé dé, ẹ súnmọ́ mi ẹ wá gbọ́ làbárí orin. Kí ni wọ́n ń pè láyànmọ́ gan-an? Àyànmọ́ lóhun tá a ti kọ sílẹ̀ lọ́dọ̀ Olódùmarè pa máa gbélé ayé ṣe. Tá a bá délé ayé adélé ayé tán la wá ń kánjú, ojú ń kán wa. À ń kánjú de Elédùmarè ọba tó dá wa. Òótọ́ ni ohun tá a kúnlẹ̀ tayàn lálákejì là ń pè láyànmọ́ láyé. A kúnlẹ̀ ayàn àwọn màláìka kọ ọ́ sílẹ̀ lóde ọ̀run, wọ́n fi ránṣẹ́ sílé ayé adélé ayé la bá. Adélé ayé bọ́hun tààyàn lọ́rùn alákejì ni. A ti ṣe tààyàn mọ́ ká tó wá sílé ayé, ṣùgbọ́n nígbà tá a délé ayé ọba mi kò fi hàn dá kankan. Tolúwa mi bá fi hàn gbogbo dúníyàn pátá, ó dá mi lójú gbogbo wa làbárílẹ̀ ohun tí ń ṣe ní kedere. Lọ́jọ́ tí ọba bí ọmọ ìkókó sílé ayé, ohun méjì ló ń tẹ̀lé ọmọ ènìyàn wáyé. Ìkan la lè rí, ìkan tó kù a ò lè rí. Ibi làkọ́kọ́, ọjọ́ abáribinibí wọlé ní Yorùbá ń wí o. Àyànmọ́ nìkejì tá a lè rí, àforí ẹni ní kó ni yọ. Dákun ṣàgbéjẹ́ mọ́wọ́ kó o sinmi ariwo. Ọ̀pọ̀ ní sáré ọlá, ọ̀pọ̀ ní sáré ọlà. Ọ̀pọ̀ èèyàn ní sáré àti làláyé, wọ́n ti gbàgbé àkúnlẹ̀ ọ̀la lákejì. Pẹ̀lú tá a yan owó mọ́, ó di dandan kó lówó. Ẹni tá a yan ọlá mọ́, ó di dandan kó lọ́lá. Ẹni tá a yan sípò ọlà, ó di dandan kó dépò ọlà láyé. Dákun ṣàgbéjẹ́ mọ́ kó o sinmi. Má kánjú ọlá, má sì kánjú ọlà. Má ṣe kánjú àti làláyé, nítorí ìbùkún Olúwa ní mú nílà láìláni lóru. Ẹ má ṣì mí gbọ́ o, èmi ò ní ẹ má sáré àti là, mi ò ní ẹ má sáré àti lè lówó lọ́wọ́, àmọ́ ẹ sáré ọlá mọ níwọ̀nba, jẹ́jẹ́ ní sáré owó mọ. Òótọ́ ni ìgbìyànjú tẹ́ ẹ níyẹn, òun ní iṣẹ́ tó kún oríire, àmọ́ ẹ sáré ọlá mọ níwọ̀nba, jẹ́jẹ́ ní sáré owó mọ. Ọ̀pọ̀ ti sáré ọlá, ọ̀pọ̀ ti sáré ọlà, ọ̀pọ̀ ni wọ́n ti sáré àti làláyé, wọ́n ti sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, pọ̀ èèyàn ni wọ́n ti sáré kọjá fẹ́ Olúwa. Ọ̀rẹ́ mi ṣe jẹ́jẹ́, ǹjẹ́ o mọ̀ wípé lè ṣẹbọ lè ṣoògùn? Bá a ṣe pá wáyé rí làárí o, ọ̀yẹ̀yẹ̀ ò ní yẹ kádàrá láéláé. Ọ̀rẹ́ mi ṣe jẹ́jẹ́ kó o sinmi. Ọ̀rọ̀ díẹ̀ lásọ fọ́mọlúàbí, bó bá dé ní onítàn yẹ kó do gidi, nítorí káwí fúnni ká gbọ́ ní ṣàwọn nílé alára. Ká sọ̀rọ̀ fúnni ká gbàláwo ìjẹrò. Mo sọ yìí mo dúró ná. Aláàfin èdè àbọ̀ mi rèé. Ohun ni ká jẹran pẹ́ lẹ́nu ṣùgbọ́n fàákùn kì í jẹ́. Ó jẹ́ ẹ máa bá mi ká lọ, ẹ tẹ̀lé mi lórí ẹ̀rọ ayélujára ká máa fọ̀rọ̀ túbọ̀. Káríra láyọ̀ ká fi rere pàdé, ká má ṣolódì lẹ́yìn ara wa. Ẹ láìkì péjì mi lórí Facebook. Ẹ lọ sórí Instagram pẹ̀lú TikTok, ẹ tẹ̀lé mi. Aláàfin èdè lèmi ń jẹ́. Ẹ subscribe sórí YouTube channel mi. Ọ̀fẹ́ ni bẹ́ẹ̀ ni kò fowó dé, ká lè máa jẹ ìgbádùn ara wa nílàgbájì kan. Aláàfin èdè Iléyá, ìpàdé níjọ́ mi ọjọ́ rere.